Midas Radio 90.5 FM. Unrivaled entertainment non-stop. The news now, latest development, events to look out for, not only in Nigeria, but across the globe. No provision for fuel subsidy. The fuel subsidy is gone. Political issues, foreign affairs. I will protect Social Security and Medicare for our great seniors. They deserve it. Business reports, sporting events. Hello for Garnacho! Oh wow! Oh wow! That is one of the great goals! Entertainment updates and many more. All on Midas Radio 90.5 FM. Unrivaled information. Fresh, factual, accurate, unbiased, concise, balanced on Midas Radio News. It's time to bring you stories that matter. It's 6 o'clock. Hello and good morning. My name is SEGUN ADELEKE. West Midas Watch on Midas Radio 90.5 FM, broadcasting live from Ado Ekiti. The All Progressives Congress has postponed its House of Representatives primary election for the 2027 general elections by 1 day, while maintaining the rest of its previously announced timetable. The party said the adjustment does not affect other scheduled primaries, including those for the Senate, State Houses of Assembly, Governorship, and Presidency. In a statement, National Publicity Secretary Felix Morka clarified that previously announced primary election dates remain unchanged except for the House of Representatives exercise. In another development, President Bola Tinubu has called on members, aspirants, and leaders of the All Progressives Congress to conduct themselves with sportsmanship as nationwide primaries begin. In a statement released ahead of the House of Representatives primaries, the President urged winners not to boast and advised losers to accept defeat gracefully. He described the exercise as a test of the party's unity, resilience, and resonance for its fourth election cycle. This is as President Tinubu cautioned against the return to do-or-die politics, encouraging the use of consensus where possible to reduce tension, but emphasized the need for discipline and fairness where contests are held. Meanwhile, President Bola Tinubu has defended his administration's support for the Dangote refinery, saying Nigeria could have faced a major crisis without local refining capacity. The president made this known on the sidelines of the Things Africa CEO Forum in Rwanda. Tinubu said Nigeria's large population and heavy reliance on petroleum products make it necessary to support domestic projects like the Dangote refinery. He added that backing the refinery is a strategic move to boost energy security and reduce dependence on imported fuel. Now, Minister of Finance and Coordinating Minister of the Economy, Taiwo Oyedele, says Nigeria has moved from merely talking about reforms to actually implementing them. Speaking in Kigali, Rwanda, Oyedele said the economic reforms carried out over the past 3 years have positioned Nigeria as a practical example for other African countries seeking real change. He noted that the continent now has a strong case against slow and incremental policy implementation, noting that the country can now speak from experience rather than inspiration on economic reforms. Oyedele emphasized that Nigeria remains Africa's largest economy in terms of scale, population, skills, and opportunities. Separately, the Inspector General of Police, Olatunji Disu, has backed the call for the establishment of 3,000 new police stations across the country, saying Nigeria's current security infrastructure is inadequate for its growing population. Speaking at an infrastructure dialogue 2026 held in Abuja, Disu said the Nigeria Police Force currently operates only about 2,000 police stations nationwide, a figure he noted cannot effectively serve a population of over 200 million people. He said the country also requires 1,000 new prisons and 170 new barracks, adding that the huge infrastructure gap
must be addressed through public-private partnerships, development finance institutions, and capital market funding. Meanwhile, the Anambra State House of Assembly has confirmed the second batch of commissioner nominees submitted by Governor Chukwuma Soludo. Those confirmed are Henry Renzi for housing and Nonso Ebonwu for commerce. The governor had earlier forwarded their names to the House for screening and confirmation. The lawmakers approved the nominees on Thursday following a report by the screening committee which stated that they met all requirements and were qualified for office. Finally, on the foreign scene, the United States has announced an additional $1.8 billion in humanitarian aid to be channeled through the United Nations. According to U.S. officials, the funding will be used in line with the foreign policy interests of President Donald Trump's administration. The new pledge comes after the U.S. earlier announced $2 billion in December under a new aid mechanism aimed at improving efficiency, delivery, and accountability in humanitarian support. That's Midas Watch as edited by Bukola Olorutobi. I am Oluwasegun Adeleke. Do have a beautiful day ahead. Good morning. Ìròyìn ní yàjó bó ṣe ń ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ohun tó yẹ kẹ́ ẹ gbọ́ nílẹ̀ yìí àti káàkiri àgbáyé ọ̀rọ̀ òṣèlú ìròyìn ilẹ̀ òkèrè ìròyìn okòwò eré ìdárayá ìròyìn amúlùúdùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbogbo ẹ̀ lórí Midas Radio 90.5 FM ìròyìn tí ò láfiwé ó tuntun ó ṣe sàn án kò lábùlà ó yá àkókò ti tó láti gbọ́ àwọn ìròyìn tó jọjú. ẹ káàárọ̀ o ṣe dáadáa làjí ìròyìn ojúmọ́ la mú wá fún yín láti lè ṣe Midas Radio 90.5 FM Adó Èkìtì Mọ́túnráyọ̀ Ògúndélé ni mò ń jẹ́. ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC ló ti kéde ìsúnsíwájú ètò ìdìbò kò mẹ́sẹ̀ ó yọ fún ti àwọn tó ń gbàpótí fúnpọ̀ ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà kejì nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Wọ́n sì sún síwájú pẹ̀lú ọjọ́ kan péré ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ọjọ́ tètò ìdìbò abẹ́lé yòókù yóò wáyé ni wọn ò fi nǹkan kan wọn ò fọwọ́ kàn bíi ti wò mọ́. Àtúnṣe tẹ́gbẹ́ òṣèlú náà mú bá àtẹ ètò ìdìbò abẹ́lé náà ni wọ́n sọ pé kò ṣàkóbá o fún àwọn ọjọ́ tètò ìdìbò abẹ́nú yòókù fún ti àwọn tó bá ń gbàpò tí fúnpọ̀ gómìnà ipò ààrẹ ìpínlẹ̀ aṣòfin ìpínlẹ̀ àyètàwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin àgbà ní orílẹ̀-èdè yìí nìkan ò ṣe rárá ṣebí nípasẹ̀ àtẹ̀jáde tí Felix Muka akọ̀wé ìlú koro àpapọ̀ fẹ́gbẹ́ òṣèlú APC tó fi léde ìlẹ̀gbẹ́ ti kéde lọ́kọ̀ọ̀kan èjèèjì bẹ́ẹ̀ níbẹ̀tò ìdìbò abẹ́lé fúnpọ̀ àwọn tó bá ń gbàpótí fúnpọ̀ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin àgbà kejì ilẹ̀ wa ọ̀hún yóò ti wáyé lọ́la nínú ẹgbẹ́ òṣèlú náà. lọ́nà míì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Tinubu ló ti ké sí àwọn olùgbàpótí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú tó fi mọ́ gbogbo àwọn adarí nínú ẹgbẹ́ òṣèlú APC wípé kí wọ́n gbẹ́wù ìwà ìjọmọlúàbí wọn wọ̀ lásìkò tètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ ọ̀hún bá ń wáyé káàkiri ilẹ̀ Nàìjíríà bí ó ti gbéra sọ láìpẹ́ ni nínú àtẹ̀jáde kan èyí tí wọ́n fi léde ṣáájú kétò ìdìbò kò mẹ́sẹ̀ ó yọ náà tí tó jẹ́ ti àwọn tó ń díje fúnpọ̀ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin àgbà kejì nílẹ̀ yìí ni ààrẹ tó ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ ààrẹ ọ̀hún ní ẹnikẹ́ni tó bá jáwé olúborí ni kó mọ́ yayọ̀ pọ̀rọ́ o bẹ́ẹ̀ lẹni tó bá fìdí rẹmi kóun náà kó gbà á bí àmúwọ́ Ọlọ́run torí bẹ́ẹ̀ nìkan bá jọba ẹnì kejì á sì jẹ̀bà. Ààrẹ kò ṣàìwá ṣàpèjúwe ètò ìdìbò abẹ́lé ọ̀hún bí èyí tí ó ṣàyẹ̀wò bíṣọ̀kan ìdúróore àti gbáradì ẹgbẹ́ náà bó ti ṣe wà dáadáa sí ni fáwọn ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà. Bákan náà làárẹ̀ tún kìlọ̀ pé kí wọ́n dẹ̀yìn lẹ́yìn àṣà ṣíṣe òṣèlú bó o bá ọpá bó o bá o bù lẹ́sẹ̀ pẹ̀lú àmọ̀ràn pé kí wọ́n tẹ́ gba àṣà fífa olùdíje kan kalẹ̀ lóhùn kan láti má dínkù bá gìrìgìrì láàrin ẹgbẹ́ òṣèlú náà. Ní báyìí o
ààrẹ bọ́lá tinubu ni ló ti sọ̀rọ̀ gbé ìṣèjọba rẹ̀ lẹ́sẹ̀ lórí àtìlẹ́yìn tó ṣe fún bùdó ìfọpo ti dangote. Ó ní kèrèmí kọ́ ni yánpọnyánrin tílẹ̀ nàìjíríà ìbá kojú tí kò bá sí ti bùdó ìfọpo abẹ́lé irú bẹ́ẹ̀. Ibi ìpàdé àpérò ẹlẹ́ẹ̀kẹtàlá irú rẹ̀ tó wáyé fún ẹgbẹ́ àwọn olùdáléeṣẹ́ sílẹ̀ tó wáyé lórílẹ̀‐èdè rwanda ilẹ̀ ààrẹ tinubu ti fọ gbólóhùn yìí tó fọ́ jáde lẹ́nu. Ààrẹ ṣàlàyé pé èrò tí ọ̀pọ̀ ilẹ̀ nàìjíríà àti èrò ti pọ̀ nílẹ̀ nàìjíríà àti bí wọ́n ti ṣe rọ̀gbọ̀kú lé lílo èròjà epo bẹntirójù ló ń pè fún kíjọba ó ṣùgbà iṣẹ́ àkànṣe èyí tó jẹ́ ti abẹ́lé gbòógì èyí tó ní ṣe pẹ̀lú ibùdó ìfọpo dangote léyìí tó sì ti ní ó ti mú kí ìmúgbòòrò wà lórí ohun àmúṣagbára tó sì ti má dínkù bá ìgbésẹ̀ gbígbára lé èròjà epo bẹntiró tí wọ́n bá fi ránṣẹ́ láti ilẹ̀ òkèèrè. Mínísítà fọ́rọ̀ ìnáwó àti àbójútó ọrọ̀ ajé ní ilẹ̀ Nàìjíríà Táíwò Oyèdélé ló ti sọ pé orílẹ̀-èdè yìí ló ti rékọjá mímọ́ fẹnu lásán sọ̀rọ̀ ìgbésẹ̀ àtúntò torí pé ọ̀rọ̀ náà ló ti bẹ̀rẹ̀ sí ní dòun pẹ̀lú àmúṣe rẹ̀ lọ́kọ̀ọ̀kan èjèèjì. Ìlú Kigali ìní mínísítà ọ̀hún ti sọ pé àtúntò tí wọ́n mú bá ètò ọrọ̀ ajé ilẹ̀ Nàìjíríà láti nǹkan bí ọdún mẹ́ta sẹ́yìn ló ti mú kí nǹkan túbọ̀ ṣẹnu re sí i bó ti jẹ́ àpẹẹrẹ rere fáwọn orílẹ̀-èdè míì láfíríkà tó ń fọn rere fún àtúnṣe onísàn-án. Oyèdélé kò ṣàwátọ́ka sí pé ẹkùn yìí ló dúró rè tako nǹkan kan tí ó mọ fà á lẹ́sẹ̀ sẹ́yìn bẹ́ẹ̀ ló sì ni wọ́n fojoojúmọ́ ṣàlékún ìlànà ṣíṣàmúṣe òfin léyìí tí yóò lè mú kí ẹnu ó gbọ̀rọ̀ níbikíbi torí orílẹ̀-èdè Nàìjíríà ń ló jẹ́ ibi tó tóbi jùlọ tá a bá ń sọ̀rọ̀ nípa ètò ọrọ̀ ajé láfíríkà ìyẹn lórí àwọn ìlànà bíi iṣẹ́ ọwọ́ àwọn àǹfààní àti bíye èrò bó ti ṣe ń pọ̀ sí tó ń ti ìgbéwọ̀nsí rẹ̀ lọ́kọ̀ọ̀kan èjèèjì. Nínú ìròyìn ọ̀tọ̀ ìní Ọlátúnjí Dìísù ti ṣe ọ̀gá àgbà yẹn fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni ló ti ṣàtẹ̀lẹ́yìn fún bí àwọn èèyàn ti ń fọn rere fún kí wọ́n túbọ̀ dá àgọ́ ọlọ́pàá tí iye rẹ̀ tó bíi 3,000 sílẹ̀ lórílẹ̀‐èdè yìí pẹ̀lú àtọ́kasí ọ̀rọ̀ yìí pé ipò tètò ààbò orílẹ̀‐èdè yìí wà ń ló nílò kí àwọn ohun àmúṣagbára rẹ̀ kó kájú òṣùwọ̀n tó bó ti tó àti bó ti yẹ nípa bó ti jẹ́ pé ojoojúmọ́ ń lè rò ó pọ̀ sí i. Ìlú Àbújá ní Dìísù tó ti sọ̀rọ̀ yìí níbi àpérò kan tó wáyé fún tọdún 2026 ó tọ́ka sí i pé nǹkan bí 2,000 ń làwọn àgọ́ ọlọ́pàá tó wà nílẹ̀ Nàìjíríà káàkiri léyìí tó ní kò tí ì fi taratara tó bó ti tó àti bó ti yẹ. Àwọn èèyàn ilẹ̀ Nàìjíríà ń ló jẹ́ pé wọ́n lé ní 200 mílíọ̀nù níye ó ní orílẹ̀-èdè yìí ń ló nílò ọgbà ẹ̀wọ̀n tuntun tó tó bíi 1,000 níye àtàwọn ilégbèé fáwọn ọmọ ogun tó jẹ́ tuntun bíi 100 lẹ́yìn tó sì ṣeé ṣe nípasẹ̀ kí wọ́n ní àjọṣepọ̀ láàrin ẹ̀ka ìjọba àti ẹ̀ka aládàáni tó fi mọ́ àwọn ilé ìfowópamọ́ àti àwọn ẹ̀ka míì tó lè fowó ṣùgbà àgbékalẹ̀ iṣẹ́ àkànṣe náà. Ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Anambra ni ló ti fọwọ́ sí orúkọ àwọn èèyàn kan tí wọ́n padà forúkọ wọn ránṣẹ́ ní igun kejì fún yíyàn sípò kọmíṣánná ní ìpínlẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bó ti jẹ́ pé gómìnà ibẹ̀ Chukwuma Soludo ń ló jọ̀wọ́ orúkọ wọn. Àwọn tó orúkọ wọn di fífọwọ́ sí ọ̀hún ní Henry Arinze gẹ́gẹ́ bí kọmíṣánná fọ́rọ̀ ilégbèé àti Nonso Ebunwo gẹ́gẹ́ bí kọmíṣánná fọ́rọ̀ káràkátà nípínlẹ̀ Anambra. Bẹ́ẹ̀ ṣáájú ni gómìnà Soludo ti forúkọ wọn ṣọwọ́ síwájú ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ ọ̀hún kí wọ́n lè yẹ̀ wò kí wọ́n sì jàn án lóǹtẹ̀ tó sì jẹ́ pé àná òde yìí làwọn ọmọ ilé ọ̀hún ṣe bẹ́ẹ̀ lẹ́yìn ọ̀ṣọ́ka lẹ́yìn tí wọ́n tẹ́ gba àbábọ̀ iṣẹ́ tí àwọn ọmọ ikọ̀ tẹ̀kótó tí wọ́n gbéṣẹ́ lé ná tí wọ́n gbéṣẹ́ ọ̀hún lé lọ́wọ́ tí wọ́n mú wá níbi bó ti jẹ́ pé wọ́n ní wọ́n ti yẹ̀ wọ́n wò wọ́n sì káàtó fún ipò náà. Lákòótán nínú ìròyìn láti ilẹ̀ òkèèrè níjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ti kéde ṣíṣàgbékalẹ̀ owó tó tó bílíọ̀nù kan àti ẹ̀sùn $8 gẹ́gẹ́ bí àfikún lórí owó tó wà fún ìrànwọ́ ọmọnìyàn ní bí wọ́n ti tipasẹ̀ àjọ ìṣọ̀kan àgbáyé yànnàná rẹ̀ gẹ́gẹ́ bí àwọn tó lẹ́nu ọ̀rọ̀ nínú ìṣèjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ti wí wọ́n ní owó ọ̀hún ni yóò lọ níbàámu pẹ̀lú àgbékalẹ̀ òfin ilẹ̀ òkèèrè
fún ti ìṣèjọba ààrẹ Donald Trump torílẹ̀-èdè Amẹ́ríkà. Ìlérí ọ̀tun yìí ló wá jẹyọ lẹ́yìn ìgbà tíjọba ilẹ̀ Amẹ́ríkà tó ti ṣáájú kéde lóṣù kejìlá wípé wọn yóò gbé bílíọ̀nù $2 owó kalẹ̀ fún ti lábẹ́ ìlànà ọ̀tun fún ṣíṣe ìrànwọ́ nítorí àti mágbéga bá ìṣedéédé àti àkóyawó lọ́rọ̀ ṣíṣàtìlẹ́yìn fún àwọn èèyàn ló. tó ìròyìn ojúmọ́ wa fún tòórọ́ tòní láti iléeṣẹ́ Midas Radio 90.5 FM Adó Èkìtì kò ní jù báyìí lọ. A dúpẹ́ lọ́wọ́ Bùkọ́lá Ọlọ́runtóbi tó jẹ́ olóòtú rẹ̀. Motúnráyọ̀ Ògúndélé ni mò ń jẹ́. A dúpẹ́ tẹ́ gbọ́ wa o. Midas Radio ní kẹ́ ẹ máa gbọ́ tẹ̀síwájú sí. Òní ò sàn wá.